Wow! Mami Oluwarantimi Osatimehin at 60. Your siblings sent me with deep love and respect to celebrate you. You're not just a sister, you are the strength of the family, a woman of sacrifice, wisdom and peace. Today at 60, we honor you, we thank you, and we celebrate a life that truly matters. 60 looks so good on you! Ọgọ́ta ọdún lórí òkè ẹgbẹ́ kì í ṣe kéré mi o. Màámi Oluwarantimi Osatimehin okú ọdún, okú yèdún, ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọrọ̀, abọ́ ọyọ̀, abọ́ òfìyà tó gbófẹ́lẹ́dùmarè ọba tó pa ọmọ láti rákòrò títí dàkókò yìí. Àánú lórí gbà ó, àánú Elédùmarè wá ní ká kúrò lórí rẹ̀ láṣẹ adániwáyé. Ọmọ bàámi Abraham Olùtìmẹ́yìn, mo ní ọmọ ọ̀dá gànjọ́gànjọ́ ọdún rẹ̀ lóde. Ọmọ màámi ẹkún ọ̀la Olùtìmẹ́yìn náà ni mo ń ké sí o. Aya pásítọ̀ Dáre Osatimehin nílùú Èkìtì, mo ní ọmọ ọ̀dá gànjọ́gànjọ́ ìwọ lójú gbogbo ìwò. Orí wọn ò dáṣẹ́ ra mi jẹ́, àwọn àbúrò rẹ̀ ló gbé mi débí o. Àwọn àbúrò rẹ̀ àwọn lọ́ni wá ṣe léyìí fún ọ. Wọ́n láwọn lẹ́gbọ̀n iyì, ẹ̀gbọ́n ẹ̀yẹ, ẹ̀gbọ́n àpọ́nlé, ẹ̀gbọ́n tó ń ṣètọ́jú àbúrò. Wọ́n láwọn lọ́mọ ìyá gidi, wọ́n lọ́mọ ìyá dùn ní o. Wọ́n ní kíkú má pọ̀ mọ́ ìyá àwọn lọ́lẹ̀ Elédùmarè ọba. Àwọn àbúrò rẹ̀ ní kí ọ bí ológun ẹrú. Wọ́n ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Wọ́n ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Wọ́n ní mbọ́délu Ondo tí ṣẹlẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Ọmọ bàámi Abraham Olùtìmẹ́yìn, ilé ti yá. Mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o máa gbọ́ mi. Wọ́n là ní ọ̀làgbẹ̀dẹ̀, ọmọlújọ mọ́dò, ọmọ bíi owó sàn síde káwọn wẹ̀lẹ̀wẹ̀lẹ̀. Àrán ọ̀tí, ọ̀rọ̀ alábàgbéra, ọmọ lígẹ̀dẹ̀. Ọ̀wànákẹ́ ẹ̀gbẹ́ pọ̀hún, dínkù táhùn dáhùn tánù. Wọ́n là ní o, ọmọ òdúrà kí mo gún, ọmọ arẹ́yìn jọjọ́ ogun ṣe tún ti dé. Ondo bẹ̀lẹ̀ yóò ní jájá mọ́, ọ̀jájá ni wọ́n máa pè yín bó bá dọ̀la. Ondo kan ìlà méjì, Ondo méjì ìlà mẹ́rin, Ondo mẹ́ta ìlà mẹ́fà, ẹ̀yin lọ máa mú ìlà méjì sójú ṣayẹ. Màámi Oluwarantimi o, Elédùmarè onígbàgbé rẹ nígbà kankan, yóò túbọ̀ máa rántí rẹ sí rere ni. Màmá rẹ kún ọ̀la ní kò sí bó ti wù kó pẹ́ láyé tó, wọn ò ní mọ sáré rẹ láṣẹ adániwáyé. Ìdílé ó ní orí rẹ̀ àfiré ni lọ́jọ́ gbogbo, ó ní rẹ̀ gúúsù, ìrẹ̀ ìwọ̀ oòrùn, tìlà oòrùn àti tàríwá yóò túbọ̀ jọ sínú ilé rẹ̀. Ọ̀sẹ̀yẹmí ní wí fún ọ̀pọ̀ ní fàìsàn ló gbà, ó lájíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Adémọ́lá ládé orí rẹ̀ ò ní ṣíbọ̀ o, ó lóò ní fàìsàn ló gbà láṣẹ adániwáyé, ó lóò ní fọ́ lápìtàn láṣẹ Elédùmarè ọba. Kúnlé ní wí fún ọ wípé ọlá rẹ̀ ò ní jàjò rẹ̀. Ó ní àníkún owó, àníkún ọlá, àníkún ohun rere. Bọ́sẹ̀ ní wí fún ọ wípé ìpẹ̀tẹ́lẹ̀ rẹ̀ ò ní báráyé nù. Ó máa lọ rẹ, ó máa bọ ire. Fátímọ̀ náà gbẹ̀yìn, ó ní kò sí bó ti wù kó pẹ́ láyé tó, ó ní mọ sáré ọmọ. Ìṣe àwọn ọmọ rẹ̀ yóò túbọ̀ ṣojú ẹ̀mí rẹ̀. Gbogbo wọn lápapọ̀ wá ní wí fún ọ wípé a ó jọ